Orúkọ Jésù. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́ tún ti dé lónìí. Ẹ̀yin lọlọ́run á dá gbogbo ògo padà fún yín. Ìyìn àtọlá àtògo ìwọ ló ní. Kò sí ẹlòmíì tó lè bá ọ pín. Kò sí ènìyàn náà lábẹ́ ọ̀run tó lè bá ọ pín ògo rẹ̀. Ìwọ ló ní gbogbo ògo lórí ayé wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára sí wa. Ọlọ́run Elédùmarè á gbé yín ga torí pé ẹ̀ ń bẹ láàyè síbẹ̀. Ẹ̀yin lọlọ́run lórí ayé gbogbo. Ẹni ọ̀dá ọlọ́run kéékèèké ni wọ́n. Ẹni ọ̀dá òrìṣà, ènìyàn ló mú mọ́ra wọn tó sọ di odidi. Bẹ́ẹ̀ni, ènìyàn ló sa ilé yìí. Wọ́n mú ìkòkò, wọ́n mú ẹfun, wọ́n mú igi, wọ́n mú igbá, wọ́n mú ohunkóhun, wọ́n papọ̀, wọ́n sọ di odidi nǹkan kan. Wọ́n ń pè ní òrìṣà. Ọlọ́run kékeré ni. Ẹ̀yin ni ọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ. Ọlọ́run lórí àwọn ọlọ́run. Olúwa lórí àwọn olúwa. Bàbá, gbé ọ̀gá, àṣẹ rẹ ń bẹ láàyè síbẹ̀. Ìwọ lọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Ògo ni fún orúkọ rẹ. Kristi Jésù, ẹ gba ọpẹ́ wa. Nítòótọ́ la jẹ́ ẹlẹ́ṣẹ̀, àánú la béèrè fún. Fàánú pa ẹ̀ṣẹ̀ àtàṣìṣe wa rẹ́. Àtẹ̀mí àti gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí. Bàbá, ẹ fàánú pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ ṣáà yọ́nú sí wa Ọlọ́run. Ẹ fàánú gbà wá. Ẹ fàánú gbà wá. Ẹ fàánú gbà wá. Ẹ pa àṣìṣe wa rẹ́. Ọlọ́run, a ó sì yìn ọ́. A béèrè fún ìwàláàyè ẹ̀mí mímọ́ àtàgbàrà tí ìbáṣẹ́ ọ̀tá jẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wa. Ẹ̀mí mímọ́ àtàgbàrà tí ìbáṣẹ́ ọ̀tá jẹ́. Lórúkọ Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún ẹ̀mí mímọ́ àtàgbàrà Ọlọ́run. Nítòótọ́, lórúkọ Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ gbé àwọ̀ nínú agbára. Ẹ kún wa ní agbára àkọ́tún. Ẹ ràn wá lọ́wọ́ kẹ́tún tì wá lẹ́yìn. Nínú wa, Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, ẹ wá dàgbà sí. Nínú wa, ju tàtẹ̀yìnwá lọ, Ọlọ́run wá pọ̀ sí. Fàánú dàpọ̀ mọ́ wa kó sì ṣe agbára. Ọlọ́run, àwa ń bẹ̀ ọ́ lónìí. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ ọ̀tá àti iṣẹ́ ìkà ènìyàn lórí ayé ọkàn kọ̀ọ̀kan tó tẹ̀lé pẹpẹ agbára àdúrà. Lórúkọ Jésù, iṣẹ́ yẹn kó bàjẹ́. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo ni fún orúkọ ńlá Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run tó ń tàjọ rìnrìn àjò yìí. Kókó àdúrà mẹ́ta yìí náà ni kó tó dì mú. Sọ fọ́lọ́run gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi. Yes, gbogbo iṣẹ́ ọ̀tá lórí ayé mi. Ọlọ́run bà í jẹ́. Yes, Ọlọ́run bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi. Ìtàn ti ṣe tipẹ́tipẹ́ láti ìgbà tí mo wà nínú oyún, ìgbà tí wọ́n bí mi, tí mò ń dàgbà bọ̀. Gbogbo iṣẹ́ tọ̀tá ti ṣe lórí ayé mi. Ọlọ́run fò ní ìbàjẹ́. Lórúkọ Jésù yóò sì bàjẹ́. Kókó àdúrà àkọ́kọ́ nìyẹn. Ọlọ́run yóò bà iṣẹ́ yẹn jẹ́ pátápátá. Tún sọ fọ́lọ́run iṣẹ́ ọ̀tá náà ni Olúwa. Gbogbo iṣẹ́ ọ̀tá tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ayé mi. Ẹ̀mí mímọ́ bàjẹ́ kó má manifest. Ọlọ́run bàjẹ́, má jẹ́ kó ṣiṣẹ́. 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 Gbogbo ntọ́ta ṣe bí iṣẹ́ wípé kó máa ṣe mí, kó máa ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run bàjẹ́, má jẹ́ ó ṣe mí, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Ọlọ́run bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé mi. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ó bà iṣẹ́ náà jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí gbọ́. Gbogbo iṣẹ́ tọ̀tá ń ṣe wípé kó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú. Gbogbo ẹrù ogun tí wọ́n ń dì nítorí ọjọ́ iwájú mi. Sọ bẹ́ẹ̀ pé gbogbo ẹrù ogun tọ̀tá ń dì nítorí ọjọ́ iwájú rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run kó fi iná sun ẹrù ogun náà. Kí iṣẹ́ yẹn ó bàjẹ́. Gbogbo tí wọ́n ní yóò ṣẹlẹ̀ sí ọ lọ́la, yóò ṣẹlẹ̀ sí ọmọ rẹ, yóò ṣẹlẹ̀ sí ìdílé rẹ, ìgbéyàwó rẹ, iṣẹ́ rẹ tàbí ayé rẹ lọ́jọ́ iwájú. Lórúkọ Jésù, Ọlọ́run kó fi iná run ẹrù ogun náà. Kó fi iná run gbogbo iṣẹ́ náà. Kó pa iṣẹ́ náà run kó má jẹ́ ó ṣẹlẹ̀. Ọlọ́run kó má fààyè gbà á. Kókó kẹta náà nìyẹn. Gbogbo tí ọ̀tá múra lẹ̀ di ọjọ́ iwájú mi. Ẹrù ogun tí wọ́n ń dí lẹ̀ di ọjọ́ iwájú mi. Iṣẹ́ tí wọ́n ń ṣe lẹ̀ di ọjọ́ iwájú mi wípé kó wá ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run bà iṣẹ́ náà jẹ́, má jẹ́ kó ṣe é ṣe. Má jẹ́ kó ṣe é ṣe. Má jẹ́ kán ṣàṣeyọrí lórí ẹ̀. Kókó àdúrà kẹta nìyẹn. Lórúkọ Jésù, ọ̀tá ò ní ṣàṣeyọrí lórí rẹ̀. Ìwọ ènìyàn Ọlọ́run àti gbàdúrà. Bí mo ti máa ń sọ náà ni. Olùkórè ò ní pẹ́ dé mọ́, ìkórè ayé ti pọ́n. Ohun gbogbo ń ṣe tán. Ohun gbogbo ti ṣe tán. Ó ń parí lọ. Ó kù kékeré. Ó lè dé nígbàkígbà. Já múra sílẹ̀ dé. Dídé Olúwa ti sún métílé. Jájọ múra sílẹ̀ dé. Jájọ múra sílẹ̀ dé. Jájọ múra sílẹ̀ dé. Àtẹ̀mí àti ìwọ lórúkọ Olúwa àti gbogbo ọkàn tó ń jájọ yin Ọlọ́run pátápátá. A ò ní sọnù Ọlọ́run lọ́wọ́. A ó pàdé nínú ògo. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Jẹ́ n gbàdúrà fún ọ. Lórúkọ Jésù, Ọlọ́run tó lẹ̀mí rẹ yóò gbé ọ níjà. Ní ìkóríta gbogbo tí ọ̀tá ti múra tán láti jà ọ́ lógun, ẹ̀mí mímọ́ yóò gbé ọ níjà.
gbogbo iṣẹ́ ọ̀tá tí wọ́n ti ṣe wípé tí wọ́n ti ṣe sẹ́yìn, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bà iṣẹ́ náà jẹ́. Èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù bà iṣẹ́ náà jẹ́. Èyí tí wọ́n tún ṣe nítorí ọ̀la rẹ, ẹ̀jẹ̀ Jésù bà iṣẹ́ náà jẹ́. Lórúkọ Jésù, ká dòmìnira. Àlàáfíà ni fún ọ, ọkàn rẹ yóò sì balẹ̀, àti wá àti ìdílé rẹ. Lórúkọ Jésù, àlàáfíà Ọlọ́run ni yóò máa bá yín gbé. Ara ò sì ní ní yín. Yóò dára fún ọ. God bless you.